ṣe ń bẹ nínú ilé o. Abdullahi Aremu dákun mọ́ bọ̀ nígbà gèdè mọ́ bọ̀ ọmọ Olúgbèjà ọjọ́ bí rẹ̀ ló wọlé dé. Wọ́n mọ̀ kì í ọbẹ̀ ológun kẹ̀kẹ́ òun mọ̀ kì í ọbẹ̀ ọba láàfin dákun gbéra sọ. Ọjọ́ bí rẹ̀ ló wọlé dé àyájọ́ ọjọ́ bí rẹ̀ ló ní jẹ́ ó yá mọ́ wọlé mọ́ rọra. Akíkanjú ọmọ akin tí ṣiṣẹ́ akin ọmọ Olúgbèjà wo lórí ẹbí wà. Ìwọ náà kọ́ Elédùmarè ló fi ọ̀sà síwájú ó yá mọ́ dágán jọgọjọ. Ìwọ òkùnkùn jọ méèyàn ní gbèsè iṣẹ́ ọwọ́ rẹ̀ ló ń jẹ́. Lárílẹ̀ ọdí ìdè ọkọ̀ ọmọlọ́lá o. Ọmọlọ́lá ń kọ́ òrékè lẹ́wà tiwa ṣe mẹ́lá láfíà ara ṣára rẹ̀ lé. Ọlọ́jọ́ bí ó ní ara mú Adéjàre o. Mọ́mọ́ bínú pé mo bá ọ láyé mo wá ń pè yọ lóko náà pẹ́ nílá. Mọ́ wọlé mọ́ rọra dákun mọ́ gbẹ́sẹ̀ nìkọ̀ọ̀kan ikọ́ èèkọ́ méjò lẹ́sẹ̀ ọ ní ṣubú. Abdullahi olórí ẹbí ọkọ ọdún. Happy birthday to you ọkọ àjọ̀dún orí kádùn. Kì í ṣe mímọ́ ṣe agbára Elédùmarè ọba ní alihamdulilayi rọ̀bìlì alamina mo bá ọ̀dà sọdún. Òṣogbo Oriki ọmọ sálà wọ́n gbọ́ dúdún ẹnu mi ò nílò níjẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Ó yá dé fìlà má gbádá kọrùn jẹ́ àjọdégbà gèdè bí tó ti bí ọlọ́mọ gangan. Mo rí bá àwọn bàbá rẹ̀ Òṣogbo Oriki ọmọ sálà. Àrò ń bẹ l'Óṣogbo ló ṣe wù mí lọ sún bẹ l'Óṣogbo ló ṣe wù mí fẹ́. Ládé solo ọmọ ẹja tí ṣekú pẹ̀mú akèrèǹgbè bokùn ẹmu dẹ̀rẹ̀. Ọmọ àkùkọ gàgàrà tí kò tọ̀sán tó òru. Ọmọ àkùkọ gàgàrà tí bá gbarún mọ́lẹ̀ wí òun ó mọ̀ kí bàbá tó bí ọlọ́mọ. Ìmọ̀gún ni yóò máa wíṣẹ̀ ọmọ nínà ẹ̀sán. Tarúgbó tómi dán ẹjọ́ súnlé mọ̀ l'Óṣogbo ni. Ǹlẹ́ ọmọ àrè pẹ́ta ọmọ àrè mi pẹ́ta wọ́n gbà á. Ẹ dákun báre mi bá tún pẹ́ta ẹ má gbẹ̀ta lọ́wọ́ mi ọmọ Ládé solo ọmọ ẹ̀yà tí ṣekú pẹ̀mú akèrèǹgbè bokùn ẹmu dẹ̀rẹ̀. Àkànbí ó dìlọ Aláàfin Òṣogbo jẹ́ ọkọ ọdún. Èṣúrú ni wọ́n jẹ̀sùn l'Óṣogbo ìyan fẹ́lẹ́fẹ́lẹ́ ni wọ́n jẹ̀sùn n'Ìjẹ̀ṣà. Ẹ dákun ẹ mọ́ fẹ́ sùúrù dùn mí bí mo bá bá yín lálejò l'Óṣogbo ọkọ ọdún. Ọkú yèdú ọmọ àsálà ọ nífẹ̀lẹ́ ìsàṣemọ́ lágbára Ọlọ́run ọba. Ọkọ ọmọlọ́lá o ọmọ Olúgbèjà mọ́ gbọ́dúndún ẹnu mi. Ibi barapa ńlá bẹ́tù nínú oko ibi gìjàgìjà ńlá bẹ́kùn. Kò ní rẹ̀ hàn ara rẹ̀ ọmọlẹ̀ ní òjòjò níṣòwò. Ṣàkí ọlọ́mọ lọ́jọ́jọ́ níṣòwò kó má lè nàjà kòkòkò lárọ̀ tá lé. Ọ níṣàìsàn láéláé lágbára Elédùmarè ọba. Eléyìí ò wá nípìnmọ̀ọ́dún fún ọ. Ọ nífẹ̀lẹ́ ìsàṣemọ́ àsọdúnmọ́dún àwọn àsọdúnmọ́dún. Kọ́ṣe léyìí ìtàn kan tún ṣe irú rẹ̀ lọ́pọ̀ nílé ayé lágbára Ọlọ́run ọba. Aya oníkúmọ̀ lọ́wọ́ o Àrẹ̀mú o ọmọ oníkúmọ̀ lọ́wọ́. Ìwọ náà ní ọ̀sọ̀nù láàrin wa ìgbà rẹ tí ń dùn yé Elédùmarè wá níjó dojúrú. Iṣẹ́ rẹ̀ ò ní dìṣẹ́ mọ́ lọ́wọ́ Àrẹ̀mú. Ilé iṣẹ́ rẹ̀ ò ní jóná ọ́ ní rẹ̀lẹ̀ ọ́ sì mọ̀ ọ́n ga ni. Ọ̀rọ̀ tó mọ́wọ́ tó mẹsẹ̀ wọn ò ní pé ọkọ wa sọ bó ti jẹ́. Ayé ò ní jalè kí wọ́n pé wọ̀ ní ọ̀rọ̀ gbogbo tí wàá ń dùn wọ́n nínú Elédùmarè oníjó pa àwọn lẹ́kún. Kọ́dọ̀ bọ́ ọ bá ń gbọ́ mi ní lálo. Àìṣàtú Àlàrí ọmọ Olùgbèjà lónìí mọ kì ọ́ ní gbèjègbèjọ. Ó lọ níṣe léyìí ìtàn kan dágbére fáyé. Ẹ kú ọdún ẹ kú